Exodu. Exodu kini sir. Mo pe ni bi ese kini. Exodu ese kini. Exodu ese kini. Okay. Teba di Exodu kini, Exodu ori kini, Exodus 1. Ori kini. Ori kokon. Ori Exodu ori kini, ori kokon la verse 11. Okay. Ori kokon ba mi ka ese kokon la verse 11. Okay. So they put slave masters over them to oppress them. And they build Eba mi ka. Ese ketala. Ese ketala. Okay. Okay, sir. So, and they built something at Ramesses for store cities for Pharaoh. But the more they were oppressed, the more they multiplied and spread. Okay. Nítorí náà ni wọ́n ṣe yan akóniṣiṣẹ́ lé wọn. Láti fi iṣẹ́ wọn pọ́n wọn lójú. Mo rò pé èdè Yorùbá yẹn, Ádàbí afẹ́ yíwájú ètò òyìnbó tí èdè Gẹ̀ẹ́sì sọ́lọ́, àwọn akóniṣiṣẹ́, wọ́n yan àwọn akóniṣiṣẹ́, lé wọn lórí, wọ́n fi ayé ni wọ́n lára, àwọn aṣíwájú wá ti sọ́ra wọn di akóniṣiṣẹ́. Wọ́n sì kọ́ ìlú ìṣúra fún Pharaoh, Pitomu àti Ramesesi. Ẹ̀ka lọ sí ẹsẹ̀ kẹrìnlá 14. Okay, kàdé ẹsẹ̀ kẹrìnlá. Kí n máa ká lọ. 14. Bí wọ́n sì ti ń pọ́n wọn lójú sí, bẹ́ẹ̀ ni wọ́n sì ń bí sí i tí wọ́n sì ń pọ̀. Inú wọ́n sì bàjẹ́ nítorí àwọn ọmọ Ísíráélì. Àwọn ará Íjípìtì sì mú àwọn ọmọ Ísíráélì sìn ní àsìnpa. Wọ́n sì fi ìsìn líle ní èrùpẹ̀ àti ní bíríkì ṣiṣẹ́. Wọ́n fi wọ́n sí ipò àsìnpa, ẹ máa sìn wá kú ni. Kò sí àtọ̀ láàárọ̀ tó ń ṣẹlẹ̀ ní Íjípìtì gbàyẹn àti Nàìjíríà. Àwọn èèyàn bí sí, àwọn èèyàn rẹ̀ sí lórílẹ̀-èdè. Àdínkù ní orílẹ̀-èdè ṣe là ń pọ̀ sí. Ìlú Èkó báyìí nísìn. Èrò tó ti yapa sí Èkó. Ìjọba ń gbìyànjú bọ apá wọn ò ká mọ́. Goslo tó máa ń wà lójú ọ̀nà láàrin ọ̀sẹ̀. Kọ́lọ́n kó ṣàánú èèyàn. Nígbà tí àwọn aṣíwájú bá ti dí kí ni amúnisìn, akóniṣiṣẹ́, àwọn èèyàn bí sí wọ́n rẹ̀ sí. Ṣùgbọ́n ara ni wọn. Wọ́n jáde, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣe kí ni, wọ́n ṣiṣẹ́ ṣùgbọ́n wọ́n jẹun bí èrírí. Owó nǹkan ń lọ sókè. Náírà tútù ṣe kí ni, náírà tútù ti bàjẹ́ sí lẹ́nu ọ̀sẹ̀ mélòó kan yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè ó wà láwọn àwọn tá a fi ṣe alákòóso, àwọn tá a fi ṣe bí ìríjú overseer. Tí wọn bá ti mọrú àwọn òfin tó máa gbé kalẹ̀ àbá àwọn ìlànà àbí àwọn àmọ̀ràn tó máa mú wá, tí wọn bá ti lo ọgbọ́n Ọlọ́run sí, kò sí ni ọgbọ́n òkùnkùn ló máa lékè. Bí èṣù ò bá darí àyànmọ́ orílẹ̀-èdè, Ọlọ́run á darí ẹ̀. Ìkan nínú àwọn méjèèjì ló máa ń darí àyànmọ́ orílẹ̀-èdè. Eléyìí táwọn aṣíwájú orílẹ̀-èdè bá ti fààyè gbà, òun ló máa jọba lórílẹ̀-èdè yẹn. Tẹ́ ẹ bá wo ìtàn Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ àwọn agbénipani, àwọn jàǹdùkú jàgídíjàgan, àwọn tẹ́rọ́rìst, àwọn ṣekúpani, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bí 40 ọdún sẹ́yìn. Àrírù yẹn nígbà Gowani, àrí nígbà ayé Muritala, ayé ìgbà Sàgárí yẹn ni kíní ìbẹ̀rẹ̀ sí ní jẹyọ díẹ̀díẹ̀. Béèrè bí àwàdà, igi tí ọwọ́ ẹ̀ ṣe pẹ́, ó ti dàgbà wá dige àràbà. Àti wá fẹ́ ge, làmọ́ ká má ti sọ àti fàátu, àti pẹ́ ọwọ́ ẹ̀ gan-an
ba se se mo e wa wo bi ti orilede e wo bi ti orilede Nigeria wa bayi e wo ayan mo wa e wo ayan mo wa ki lo sun ade bi bi ogoji odun seyin 40 years ago to ba so pe ni orilede Nigeria yi a ma fi million owo ra moto ani ewo ka ma ri ko si bo se fe sele nigba to se nta ijapa ni bi egberun meta pon bi 3000 naira bi pounds la lo ngba yen to ba so fun wa nigba yen o lai gba ta wa ni secondary school ile we ko pe awon pa awon akeko wa to ngun ijapa ngba yen ati pijo to ma so fun pe moto yen to wa ma fi tu ogoji odun si lojo la pe a ma fi awo bi owo gogo 1 million 2 million a fi mama ra moto ani a ki lo de iru o le sele lai lai enu e la wa yi o ile isu ile mo ondo apa eyan kan o ka nitori pe kini awon gan ton pe ra won ni ranse olohun owo gan ti jaraba won se ninu ile ti okukun birimu to ti subu aye lo ye ka awon pastor si ma fe fun ko ma gbe awon eto bọlọ se ma mu elu aniyo bo se ma sorire bo se ma deni se bi ngba ti ilu ba rorun lo ma to ri ogolo ngba ti ilu o ba derun ti bodo ti feraye lo ogo na ona abayo to ngbadura fun bi gbogbo orile ede ba dori kodo si bodo ti feri ona abayo na lo won ni rorun igi ni rorun eye ta lo rorun fun nisin ba lori lede bi o bi awada o bere lati ile Hausa lati ile Ariwa o ti soda wa si kini si la orun o ti rapalawo iwo orun ilu ina la wa ti gbogbo wa nka ninu iwe bi won se nbe awon alufa lori ni awon ipinle Ariwa ati awon kini awon ejo nigbagbo to wa nbe to ba je pe Eko ni kini yen ti sele ko si alufa kan to ma bo sori ero ayelujara to npe ni internet ti wa so pe o fe ma se program ojo meje ti Olorun ma fi so ku mi derin o ye ka joko ka bara wa so ayan mo orilede yi awon amunisi akoko awon gesi joba gesi to wa won ti lo sugbon awon fura wa ta so pe agba ominira orilede yi ai ti ri anfani ati ri ominira na awon fura ra wa gboti fira wa sinu ide ti ta Olorun ba wa ja okun e ide tinu le nko oyibo sa ti lo a so pe a to je yawodi a tadi ye gbe to ko si ni bi awon to ba ti je asuwa gorile ede o ba ti fi Olorun pe ti won feran mo la keji to je pe keni mali ni won bere mole won roko ba sodo ara won ko si bi ilu yen se ma tesiwaju ewo Abrahamu irin ajo to ba Olorun rin t'Olorun fi pe ni ore olun je ko se da fun Israeli de ni eleni ilu Israeli duro lori ipile igbe ati majemu Abrahamu ati Olorun nitori to eyan kan ni Olorun ba se kini ni Olorun ba da majemu yen o de je ko ye pe wo majemu ti mo ba da yi o ori eni kokko lo ma pin si iru omo e won ni se tabi kini beru pe ti okun oju seke bo se le ka awon irawo oju orun be ni iru omo to ma ti ara jade orile ede oba ati ayaba lo ma ti ara jade je ni eleni ma je mu yen si duro sibe nitori pe baba nla baba won o ba Olorun rin Olorun ma je mu ati ipe o ba rin de bi t'Olorun fi ba re to npe ni Abraham ore mi ti ilu America ba fi le so pe ninu Olorun ni awa gbẹkẹle won mo awon to fi lole won mo de to se fi orile ede yen to se fi ipile ayan mo e si owo Olorun to da aye ati orun onimo so pe ti Oluwa ni ile ati epon e aye ato gbogbo to kedun sinu e igba aye akoko Noah opolopo nigba yen won ya kuro ninu ilana Eledua a si pa won run a si fi idile Noah sile nitori pe kini
o ba Olorun rin bi o ti to ati bi o ti ye. Noah ni Eledua tu fi ibere ari ajo eda fi bere. O tu se kini o pa gbogbo aye run ayo gbogbo orilede o ba iparun lo ada eyan kan sile ati idile e wi pe ma tutun ayo mo orilede yan fun won nipase Noah. Seri o soro kan bi ose marun seri nipa ta bere aje pe ninu we Danieli ori kewa ese kokan lelegun iwe kan wa nbe ti maleka yen so fun Danieli o poruko iwe yen fun Danieli ninu majemu tutun nikan lati daruko iwe yen a o daruko ninu majemu so ninu majemu laila lati daruko iwe yen a o tu daruko iwe yen mo ninu majemu tutun iwe yen lo npe ni iwe otito inu iwe otito yen ni kini gbogbo awon isele ati isipaya to ma sele si awon orilede ni egberun odun leyin gba ti Danieli ti lo ni awon isipi kini lako awon iwe lako awon irin ajo yen si emi Olorun de ran maleka ayomo maleka ta fun ni asa ti agbara lori ayomo awon orilede ati awon eyan aran ko si Danieli pe ko se kini ko so die ninu efun ko yan leti e e ja lo sinu we Danieli ori kewa ese kokanlelogun. Daniel 10, verse 21. Daniel, Orikewa, ese kokon le lobu. Jati debe, Daniel Orikewa, ese kokon le lobu. Before I go, I must tell you what is written in the book of truth. Yes. No one stands with me against them except Michael. He is the angel ruling over your people. Oni sugbon emi o fi eyi ti a ko sinu iwe otito han. Kosi si eni ti o ran mi lowo si awon eyan yi bi ko se Michaeli balogun yin se ti ri gbogbo orilede ni ati yo awon maleka ti ayanmo won Nigeria ni balogun ti e bi Persia se ni balogun okunkun be na ni Persia ni balogun imole ti e bi Nigeria se ni balogun imole ti e ti se ti joba Olorun bako na ni Nigeria ni pa kini balogun okunkun ti e ti se joba okunkun. Bibeli e je ka mo bi mi mo je ka mo wi pe awon maleika wa to nba ayan mo orile ile sise ni orisirisi ipo. Awon to nba okunkun ja to mowo okunkun wale to fe yin okunkun ti to ba di oro pe orile de fe de orile de won mora won won ki gba si ara won se maleka o kin gba si ara won se won koja aya ara won maleka ta fun ni agbara ti ase lori iwosan o kin koja aye ko lo fe lo se kini ko fe je maleka to fun kakaki. Maleka to sise itu sile abele to sise eko abi maleka to fun ni logbon ko ni fi ise sile lati lo ma se si awon akowe ijoba orun awon maleka wa to nje akowe ta npe ni secretary. Maleka wa to nbe apowo dani to ba sokale to ba joko sinu ile epun osu kan lori ijoko awon eyan ma gbe nko wa fi lo e to ma mu owo wa fun e iwon ba ni lala to ma se iru awon maleka ye awon lo sin Israeli jade ni ile Egypt lo sinu agiju eyo kan pere ni Israeli foduri ṣùgbọ́n wọ́n ju kíni wọ́n ju ẹyọ kan lọ wọ́n ní ẹgbẹ́ wọ́n dẹ̀ lọ́gàá ayọ̀mọ orílẹ̀-èdè àwọn maleka la fi ṣọ́ wọ́n ní ẹgbẹ́ ẹgbọ́miyé wọ́n dẹ̀ jura wọn lọ wọ́n lọ́gàá wọn ò dẹ̀ kí kọjá ààyè wọn wọn ò dẹ̀ kí ṣe kíni wọn ò kí ríra wọn sí wọ́n mọ àṣẹ
ati ifami ororo ati agbara ti Olorun fun ni kuluku won. Won le egbe o, won le egbe. Nkan to yibo npe ni hierarchy, won ni ipele ipele kankan o ni eye won ta pin si ipele ipele. Ipele kankan yen ni kini o loga. Awon to ba wa ni eje ti fun la pere, awon to ba wa ni Bibru ipele keje. Awon to ba ni ipele keje won ju awon to wa ni ipele kejo lo. Awon to wa ni ipele kejo won ju awon to wa ni ipele kesan lo. Bi won ba feran, won ba feran won nise bo ba n gbadura fun orilede abi to n gbadura fun e ma lo awon ayan ma pe awon awon baleka ayan bo e o le da ise o le da ija ija lai se kini lai ni ibasepo pelu awon ayan pelu awon maleka ayan. Olorun gan to ni gbogbo agbara ko le sha lai ma lo won ni gbogbo nkan to ba nse ta ba lo wo iwe mimo dada bo ba fe so kale lo se ise kan nibe kan abi olorun ba fe so kale wa be bi kan wu olorun ki darin o lawon maleka to n ba rin a bo si bo si awa ida laye ta ni bi n ti agbara tolorun ni elomi wa atojo ta ti da onigbagbo ni o ko pe maleka iranse ri ko ran ayan mo e lowo won lo ma fe jajara I banish you, I destroy you, mo pa yin run, mo so mo sin elana e fori bale iro ko se se a ki n gbadura lori ayan mo be awon maleka lo ma ko sise won fe lati ma duro soju kan won ma fe keyan ko won sise keyan ran won nise ki re won lati ma fokiri to ba mu won lore won fi ara han e won soruko won fun e won so ise ta gbele won lowo awon asiri ayan mo lele ti opolopo mo to ba ti pe won to ba ti pe won sise ninu adura won le sumo e bi ore won le mu e lore nitori won fe o ka won si wow je be ke yo ba kakun lo ma gba pe kini eleyi ore mi ni o se finu to o se banu so sugbon opolopo o ki ko won sise ko asimo je fe mu e lore sugbon to ba ko won sise bo ba mu oruko won iwo fi ise to fe ko je iwo fi pe won maleka itusile angel of deliverance maleka iwosan angel of healing maleka to sise ominira angel that liberates. Maleka to npa ise isuru angels that destroy the works of satan. Maleka ojurere angel of favor bo ba mo oruko won fi ise ta fi ise to fe ran won fi pe won won mora won to ba lo pe maleka iwosan pe ko lo je ise itusile won ma ko ma wo ni pe se le yo mo won se ran yan ni ise ni to ba de so pe maleka dije ko lo ja fun mi won ma wo ni ran pe ta lo ba soro ninu wa o ko le gidi ran won ni ise ba kan o gbudo je ise yen o gbudo pe oruko o gbudo pe ise yen maleka itusile o ti mo pe awon to sise itusile lara won lo ba soro so ko si be yan se fe ma soro lori oro ayan mo orilede abi bo se fe gbadura lori ayan mo orilede ko ma ko awon maleka sise ko sese se tiri be ninu iwe mimo maleka o tu asiri fun daniel pe balogun yin balogun orilede israeli bo ti le je wipe wa nile nile ajoji ko si bi ti o le de nitori pe won ma sise agbajo wa won ma sise agbajo wa sugbon ewo nkan to sele bi maleka yen se wo orile bo se wo orile de yen bayi nitori ayan mo israeli to wo orile de yen ti lo sele balogun fe se adide si pe ogbeni nibo lo nlo o le koja bi o ki lo fa ti okukun fi di imole lowo to bi bele fi ye wa ninu ejo ani ori kini pe imole tan okukun si le bori sugbon ki lo fa ti okukun fi lenu oro ti maleka mi mo le koja afigba to lo pe ni ta gbe ise yen le lowo nitori pe kini israeli wa labe kini idajo olorun o lo je ki maleka ba mi balogun persia o se lenu oro lati di kini lati di gabriel lowo pe o le koja mi se wo wo bulo fe koja afigba oro olorun kedere bo ba ti fi ran maleka o le pada wa so fun olorun pe o je ise yen ewo ni oro olorun gbudo pada je abo rere fun olorun o ti ni oro enu o ni lo lasan
láì jẹ iṣẹ tí mo ran màlẹka ilé mọ tún mọ ẹ pé ọgá ògbódò rẹ níṣẹ kó sọ pé kò ṣeé ṣe kó wọn bí dá kó padà lọ bọ́ lóhun pé òkùnkùn dí òun lọ́wọ́ ó tètè ya pé ìkan nínú àwọn ẹgbẹ́ tó mọ̀ pa fún ní agbára àti àṣẹ lórí ìjà tó fẹ́ jà òun ló ṣe lọ pé balógun kí ni ló ṣe pé balógun nàìjíríà bá a bá ń gbàdúrà fún nàìjíríà ẹ jẹ́ ká máa gbé balógun nàìjíríà dìde àwọn màlẹ́kà mímọ́ tá a fi yàn fún òmìnira lórílẹ̀‐èdè gbogbo ìjà ọmọlúwàbí tá a ń jà tá a fẹ́ ní orílẹ̀‐èdè tiwa fẹ́ ṣe kíní kan bá a bá pe àwọn màlẹ́kà sí ẹ má jẹ́ ń parọ́ fún yín àwọn balógun òkùnkùn nàìjíríà wọn ò ní dó lójútùú nítorí pé kí ni iṣẹ́ ìdibàjẹ́ tí wọ́n ti kọ́ sí orílẹ̀‐èdè wọn ò ní fẹ́ kó dà wó wọ́n fẹ́ fi wá sínú oko ẹrú wọ́n fẹ́ kó wá síṣẹ́ sí i wọ́n fẹ́ sọ wá di ẹni tó máa sìn wọ́n pa bíbélì sọ pé wọ́n sin egypt ní àsìpa èèyàn ẹlẹ́rọ ara bíi tiwọn ló sọ ẹja fi wọ́n sí ipò àsìpa wọ́n sìn wá kú ni àwọn aṣíwájú orílẹ̀‐èdè yìí wọn ò fẹ́ kí àwọn ará ìlú kí wọ́n jẹ àǹfààní táwọn jẹ wọn ò fẹ́ kówó wà lọ́wọ́ wọn kó má bàa lè dìde sí wọn tó bá dọjọ́ iwájú àǹfààní ẹ̀kọ́ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ dà where is the free education tó bá lọ sílé ìwòsàn ìta mélòó gan nìjọba ń kó láti rí pé ara tu àwọn èèyàn tó bá lọ sílé ìwòsàn ìjọba àwọn tó bá jó òṣìṣẹ́ bẹ̀rẹ̀ àwọn òṣìṣẹ́ tó jó oníṣègùn bẹ̀ àwọn gan náà ti sọ̀rọ̀ àwọn di kí ni wọ́n ti sọ̀rọ̀ àwọn di òrìṣàkúnlẹ̀bọ àwọn tó ń ṣiṣẹ́ agbẹ̀bí àwọn nọ́ọ̀sì wọ́n ṣe máa sọ̀rọ̀ sí ẹ bẹ́ẹ̀ ni pé ẹ̀mí èèyàn tiẹ̀ jẹ́ kankan lójú wọn ṣùgbọ́n tó bá sì lọ sí ìlú òyìnbó wọ́n sì fi ẹ̀mí ẹ pè wọ́n á dùn fún ẹ̀mí ẹ irọ́ ni tiwọn bì àfi ká máa jẹra wa lẹ́sẹ̀ nǹkan tí àwọn aṣíwájú ti pọ̀ sínú àwọn aráàlú òun náà ni àwọn aráàlú fi ń ṣe kí ni wọ́n fi ń bára wọn jà àwa sọ pé orílẹ̀-èdè fẹ́ tura orílẹ̀-èdè fẹ́ tó kò pọ́síbù mà kò ṣeé ṣe ọ̀gbẹ́ni màlẹ́kà tá a rán ó sọ fún dánìẹ́lì ó ní wo mo fẹ́ fi àwọn àṣírí kan hàn ẹ́ ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú mo fẹ́ fi àṣírí àyànmọ́ àwọn orílẹ̀-èdè kan hàn ẹ́ tó máa ṣẹlẹ̀ nígbà tó bá sí láyé ó wá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí yẹn fún ní orí kọkànlá ìwé dánìẹ́lì kò sákòókò fún wa nísìnyí bóyá tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ máa tún mọ láti ibi ìpínlẹ̀ yẹn ṣùgbọ́n màlẹ́kà yẹn wá lọ sínú ìwé kí ni ó lọ sínú ìwé orí kọkànlá àbí ẹ̀mọ́ bíbélì mú wa lọ sínú ìwé orí kọkànlá ibi tí màlẹ́kà yẹn ti wá ń tú àṣírí ohun tá a kọ sínú ìwé òtítọ́ ẹ jẹ́ ká kọ owó fún ìṣẹ́jú kan àwa wọnú àdúrà torí ṣe rí ètò yìí ó ti ń débi tó jẹ́ pé a kò lè máa rẹjọ́ ká máa wàásù ká máa mú àmọ̀ràn wá ká máa fi tàdúrà sí i ká purọ́ tọ́ra wa kò ṣe nítorí tá a bá dìde ọlọ́run ti ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì sọ̀rọ̀ kán ti ń fi ìran hàn ìran ogun tó fẹ́ dìde láàrin ṣùgbọ́n tí ọlọ́run ò ní gbà ẹ jẹ́ ká lọ sínú ìwé dánìẹ́lì lórí kọkànlá kakọ̀ ká láti ẹsẹ̀ kíní dé ìkarùn-ún àdàṣọ kò dún bẹ̀ ìwé dánìẹ́lì lórí kọkànlá dánìẹ́lì chapter 11 ẹsẹ̀ kíní ó ní verse 1-5. Ok ṣé pastor Bímbọ́lá wa kọ́ ka gẹ̀ẹ́sì náà. Bẹ́ẹ̀ ká ní gẹ̀ẹ́sì. Ok ma, in the first year of Darius the king, when Darius was king, I stood to support Michael. I supported him in his fight against the prince of Persia. Sir Bímbọ́lá, hold on please. Hold on, ẹ kọ́ hold on bẹ́ẹ̀ náà. Princess, ẹ bá wa ká ní gẹ̀ẹ́sì náà, mo fẹ́ ṣàlàyé nǹkan. Pẹ̀lú ní ọdún kínní Darius àti Media, èmi pàápàá dúró láti mú lọ́kàn le àti láti fi ìdí rẹ̀ kalẹ̀. Tẹ̀tìrì iṣẹ́ tí wọ́n ṣe, ẹni pé wọn kì í wà lásán. Láì ṣe pé wọ́n dúró ìdúró yẹn, ọba yẹn ò lè ṣe kíni láíláí. Láti àwọn màlẹ́kà tún fọwọ́sowọ́pọ̀ wọn ni wọ́n máa ṣiṣẹ́ àgbájọ wa la fi ń gbẹ́rù dorí kò sí tí bíi tẹ́ fẹ́ gbégbà ní orílẹ̀-èdè kankan lábẹ́ ọ̀run yìí àwọn màlẹ́kà àyànmọ́ tí òkùnkùn àti ìmọ́lẹ̀ wọ́n fagagbága ojoojúmọ́ ni wọ́n bára wọn jà
lati ri pe ife eledua to de aye atorun duro ipinu olorun gudo pada se otito lo ma leke ro bi imole se ma leke kini okugun e ka we si waju ma sabi bo e ka ni gesi. Okay, now then Daniel, I tell you the truth, 3 more kings will rule in Persia, then the fourth king will come. He will be much richer than all the kings of Persia before him. He will use his riches to get power. He will stir up everyone against the kingdom of Greece. Nje nisinsin yi ni emi o fi otito han o kiyesi oba meta pelu ni yo dide ni Persia. Ekerin yo si se oloro ju gbogbo won lo ati nipa agbara re ni yo fi oro ru gbogbo won soke si ijoba eleni. Seri ibo ni mo nlo seri gbogbo anja fun ominira aja fun ominira e ma ke paro fun yin awon maleka mo npa e orun mo npa e oruko Jesus gbogbo igbowo fe fun oko fe fun o ati to ye fe fun oko fe fun o la kaso gbe so kini ko so gbon oga ogo wa leyin gbogbo e ibi to ba fe faye gba okukunde lo ma faye gba okukunde ibi to ba pa alade fun okukun bo se pa ala fun okukun lori oro Job pe o le mu gbogbo nkan lo ko sono sile e ko sono sile se sugbon o emi o gbudo to wo e bo mo pa ala fun e. Eni ba ro pe o fe gba fun omi ni ra orilede bi olorun awon mo ogun o ba si leyin e ti ro lo pa o le ri se. Oni maleka e se fi han pe wo gbe ni leyin igba to ba lo mo mo pe oni si laye o sugbon je afasiri han e awon oba meta kan ma dide otito le nikan ti mo so fun e itumo wi pe ko le ye labe orun. Ogbon edalaye kan o le ye Olorun eledua lo wa leyin e a ma gbe oba meta dide leyin meta yen a ma tu gbe kan dide ikerin yen ma buru o ma lowo o ma fi owo e se kini o ma fi da iluru o ma mu ka awon eyan dide si joba iru bigbo to se dide si joba e ma je ko ya yin lenu ki soju lasun ohun kan fun e le ma mo beni agbara dudu to ba so pe oni to njogun lowo baba agbara to so pe oni to njogun lowo baba ibi tọlọrun ba fẹ ki agbara ise de lo ma ise de nitori pe okunkun ati imọlẹ irinṣẹ ni wọn jẹ lọwọ ọlọrun. Oluwa irinṣẹ ni okunkun ati imọlẹ jẹ lọwọ ọlọrun eleyi to ba wu lo le lo. A se yo ọlọrun le mu ki okunkun ko leyo wa sinu imọlẹ ko le mọ idi ohun ọlọrun pe to lo fẹ gbọ ni ma jẹ kan ja ikanu ẹsẹ kan wa han jẹ ẹsẹ si gbobi gba to ba wa ni gbobi hospital foṣu kan wa gba pe ọlọrun wa laye ato. Bi pasan ọlọpa ni okunkun jẹ fun ọlọrun bi ọlọpa ni. So gbogbo nkan to n ṣẹlẹ yii eledua mọ npa e bo ti ṣe mọ tẹlẹ ohun to ma ṣẹlẹ lorilẹede Persia lẹyin igba ti Daniel ba lọ ijọba mẹta dide eyọkan tun dide lẹyin awọn mẹta yẹn o ma lowo lọwọ o de ma fi owo ẹ ṣe kini o ma fi ru awọn eyan soke nkan to n pe ni insurrection abi rebellion ẹmi isodi o ma fi gbe ẹmi isodi dide láti kíni láti kọjú ìjà sí ìjọba àkókò gbogbo kíní yóò ti ìṣẹlẹ ta ti fi hàn Dáníẹlì àyànmú àwọn orílẹ̀-èdè ta ti kọ sínú ìwé òtítọ́ mo wádìí mo gbalẹ̀ jì nínú ìwé mímọ́ mo lọ sínú ìwé májẹ̀mú tuntun mi ò rí bí ta tún dárúkọ ìwé òtítọ́ yẹn mọ́. Àwọn tó ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ bíbélì àwọn gan ò lè sọ̀rọ̀ lórí ìwé òtítọ́ yẹn ibo ló wà àmọ́ ta ló kọ́ eledua ni gbogbo ìrìn àjò àyànmọ́ orílẹ̀-èdè ó wà nínú ìwé òtítọ́ ọlọ́run á ràn wá lọ́wọ́ ó wá di ọ̀sẹ̀ tó pọ̀ a tún tẹ̀síwájú à ń wá lọ sínú àwọn ẹ̀kan àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ nínú ìwé mímọ́ nípa àyànmọ́ orílẹ̀-èdè àwọn kankan tó jẹ́ pé ó ní fi ṣe pẹ̀lú kíni pẹ̀lú àsọtẹ́lẹ̀ àti ìṣípayá ọlọ́run tí ẹ̀ṣẹ̀ ò lè di lọ́wọ́ tí òdodo ò lè ràn lọ́wọ́ nítorí pé ọlọ́run ò ro ti ẹ̀ṣẹ̀ kò dẹ̀ ro ti òdodo kó tó yọ̀ǹda ẹ̀ fún àwọn orílẹ̀-èdè kò sírú èpè àbí àṣà sí tẹ́fẹ́ rán sí orílẹ̀-èdè Israẹli kò lè ràn wọ́n bó tilẹ̀ wù kọ́ má tiẹ̀ ka ọlọ́run sí. Bálámù dánwò lọ́jọ́ kìíní àná ọ̀run ò fààyè gbà
ọgbẹni àwọn tí mi ò fi bú ò lè fi wọn bú àwọn tí mi ò bá fi ré ò lè fi wọn ré tó bá sọ pé mo fẹ lo aṣẹwó fún àyàn mo orílẹ èdè kò sẹni lè dí mi lọwọ mi fẹ mo yí ọ mi fẹ mú adúrú ọkùnrin tó ti gun orí ẹ àmúwá ẹmí ọlọrun ni ọgbọn ọlọrun dẹ wà nídìí ẹ tọlọ bá sọ pé òun fẹ fi aṣẹwó ṣe ààrẹ orílẹ èdè nàìjíríà I want to make a prostitute become the president of Nigeria, and she will take Nigeria to the promised land. Oh, my money, Nigeria, let's see the lady. Excuse me. Oh, my, you can go right here. All I want for you to do. Hmm. Hmm. I shall. Koni fi shepe lu. Koni fi pepe lu. She All I want to know. Hmm. Can I just? I shall cook up bishop. I shall wadu peo. Hmm. For the benefit of our English speaking, audience, we'd like to I just want to summarize what our bishop talked about today, Bishop Omoba. He said that when you want to pray for nations, you cannot pray for nations without, you know, involving the angels guarding that nation. Mm. It could just be an empty prayer. So for some of us that are intercessors, I've learned a lot from this. Thank you so much. For one of us that are intercessors and we're just binding and losing saying stories, you know, we should just have it in mind that we should call upon the angels guarding the nation of Nigeria, the angel guarding the Southwest, guarding our, me, I'm interested in the Ojujuwa Republic. We should just call upon that angel to come and fight with us, just as it's done in Daniel chapter 10, verse 21. So, but that angel or the other angels that will come, you have to sort of like call them by their names. Mm-hmm. Call them by the work that they do so that they can go ahead and do what they are supposed to do. That everything that's going to happen to nations, it has been written from the beginning, just like Daniel told us, that has been written from the beginning in the book of truth. And that word, book of truth, only came out in that chapter. It's not out in any of the other chapters. I think I'll go and research it as well and see maybe in some other forms it came out. So that is what I took from it. And I think that as we are praying, as we are standing, as we're agitating, we should realize that God can use anybody for this job. He can use anybody, whether it's an unbeliever or a believer. The same God that used Cyrus that time. Cyrus was an idol worshiper, but he said he has chosen him. Yes. So it does not have to be a pastor that is doing signs and wonders that we use, or a military governor, a military man that we use. He can use anybody. For the liberation of the Yoruba states. That's what I'm interested in, or even Nigeria as a whole. May the Lord help us in Jesus' name. Thank you so much. Over to you, Pastor Princess, for greetings and maybe questions and answers. Thank you so much, Bishop. We adupe lowo yin. Fun iṣẹ́ ribiribi tẹ́ ṣe ìkan nínú nǹkan tí mo fẹ́ sọ ni màmá wa ti sọ wípé àwọn angẹ́lì oníkálukú ló ní iṣẹ́ tiẹ̀ nǹkan tó bá ń ṣe wá ni ká pe angẹ́lì wà fún angẹ́lì aláàánú mo ní ìdíánú mo fẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ọlọ́run mi angẹ́lì aláàánú gbé ìrànlọ́wọ́ wá fún mi angẹ́lì aláàánú bá mi ṣe iṣẹ́ kan tí mo fẹ́ ṣe ká mọ̀ wípé gbogbo wa gbogbo àwọn angẹ́lì tọ́lọ́run fún wa ni wọ́n ní iṣẹ́ kọ̀ọ̀kan tó ń ṣe angẹ́lì wa kò dẹ̀ ní kọjá wa lórúkọ jésù so màláíkà ìtú sílẹ̀ á tú wa sílẹ̀ á tú orílẹ̀-èdè wa náà sílẹ̀ lórúkọ jésù so ká tó máa bá ìyẹn náà ni ká tó máa bá ètò yìí lọ ẹni tó bá ní ìbéèrè fún bàbá wa bishop adétòkùnbọ ọmọọba ẹ jẹ́ ká béèrè wa ní pápápá látorí zoom ni látorí instagram ni facebook ni ẹ jẹ́ ká béèrè ṣé a kò ní ìbéèrè oyèpéjú sister anjorin tí a bá ti ní ìbéèrè lórí àyànmọ́ orílẹ̀-èdè ni bàbá wa ti bá wa sọ̀rọ̀ nísìn ká tó tún pe bàbá wa tán máa bá wa sọ̀rọ̀ ṣé mọ́mí olúbùnmi ẹ ò ní ìbéèrè àwọn èèyàn wà kán wà iphone àmọ̀ yín ẹjọ́ ṣé ẹ ní ìbéèrè o. Ìbéèrè àti contribution. Àti what contribution?
Emi te fe ni e ma binu ma mo fe ni ka je ki we baba Adesina ka won na kan kan se kan bere ibere abi kan se contribution ki gbogbo wa se contribution wa papo ba se man se. Hello. Hello. Se n gbo mi? Yes sir. And fe bere se eyin no ni bere fun baba wa. No. Well, you know, ni bere, I just want to make my little contribution. Okay. Princess, like I told you. Ben. Time me tell you about you know me do oro ton so ati awon mummies wa ti mo gbo won ti mo ri oju won. But with the spirit of God upon them, that attracts me to really thank God that I'm part of this program. But nkan ti baba nso mo dimu mama pick one or two three things pelu ba se soro. In God we trust ti won so po wa lowo ti anu la America won na America follow e won follow e won to follow e. The past president in devil we trust in Trump but that's ko Olorun de Olorun leader by his power. Ojo gbo kan ni theater lojo o ti pe o kori kan oni o wa ti yan ko se yi ko se yi o nijo ami yen da lode orun ati gbagbe aye akun le yan ni ko logun logun ohun ta ti yan ko se yi won so nipa awon ti Olorun ma lo. Our pastors and imams, prophets and prophetesses, ti ari gan melo ni Olorun lo ti won prove pe Olorun lo awon. Even when they hear the voice of God to go and deliver a particular message, je won follow e. Bible den ni e ma ko Oluwa wipe the fear of God is the beginning of wisdom. Lara won little kini ti mo understand nu igbe mo Olorun mo se research lori line yen lasan Proverbs 9:10 ero Olorun ba mi. The fear of God is the beginning of wisdom. Nje Buhari ni ibero Olorun, nje Yemi Osinbajo ni ibero Olorun, nje Sanwo-Olu ni ibero Olorun, nje Governor Kwara ni ibero Olorun, nje Governor Enugu ni ibero Olorun. They are 100% fake people, including myself. People are just waiting to get to the power. Tan ba ti debe ton pari. Tin ba je family Pastor Abimbola Koni abi Pastor Olubunmi ti Olorun gbe won de ipo kan lola to be the vice president or the governor. Pastor Abimbola o ni kan to ronu Bishop Omoba kan to ronu Princess Akorede. Ah, wa ni sin ori ja jo with my cousin. O ni ko lo si position bye. Ma wa de position yen ton. Meanwhile, carpentry ni mo se. Pastor Abimbola ni ki lo je Minister of Finance. Me dem mo 2+2. Ton ba ni 2+2 ma ni 7. But because of that satanic connection that rub off the fear of God in us. Bawo ni o ma se se. Ngba te ni ki tailor, ko lo ma se carpenter. Be mo wa se research lori Nigeria, ero Olorun ba mi. Princess wa ran ti gba kan ta gba ta be program ita so. Mi o ti feel comfortable. Beni. Pe Nigeria, ero Olorun ba mi. When God put Yemi Osinbajo there, awon eyan ni ya servant of God, a pastor, it is that. Yes, he is a pastor. O wa de beton, o wa mute, won so di mumu, but then who? And we cannot blame him. He's trying his possible best to save his head and his family, not the community, not the nation. And it won ba so say o ma je kun ni je kon pa mi ta lo fe kon fo rubo faye. En so ro Sunday Igboho won so le kon se pe awon geli ti Olorun ma lo, you don't necessarily to be a bishop or an imam. Beni o Sunday Igboho to so fun ni pe tawon eyan ri pe ojogun kini kan lo baba e iro ni o. Aya ni ni ju ogun lo oruko temi niyan orija ju ogun.
ti mo kule ni oko lo pa mi pe de ni beru jiyan ki sa fo lorun Sunday Igboho is an individual to ba so lo soro bo ani mo bura mo fo lorun to le mi mi bura that means olorun yen lo poju le be I'm not saying ko si ogun e to jogun ba lo baba e kon ti expire for your information but e ro lorun ba mi princess o ran ti gba fun ti mo ni ka se o kon bi ki se pe o fe se now How many pastors put together to say let us pray for imams? Arise de ni bayi. Okay, we are going there. And I'm giving Baba Omoba, Pastor Olubunmi, Pastor Abimbola, Mimo Boya, American Bilano, Abia London, Abia Nigeria. But gbogbo wa at God's own appointed time. Surely wulo. Okay, gbogbo wa na ka te lo a le se. Kini assignment Baba Adeboye? Kini assignment Baba Yudepo? Kina assignment afa to an lorin kina assignment di o church mi kina assignment bishop omoba but it's not that they are not ready but are we ready to bishop omoba ba pe si pe e je ka ta wa lo program ka lo si awon ojo merin o ti a ba ni ori of ati gba o medically to ba le gba bo je for one hour ka gbadura ka se taki na a de no ke jesu oluwa wa gbogbo wa lo princess as at the time te so pe ka gbadura e be mo for do si basement le mi bi Modem wine when she be money. Mama down a little to one on she. Near by Obi La Yelo. Am I communicating? Obi La Yelo. When you are talking about angels, in one of my programs, Montessori Princess, Shari Eloshe is that you know, when you move from point A to point B in life, and get the middle on tell you, Tito Mafisu. And when you are moving, I'm making you call a law to the call a law. To ban for your lot to legal to fall to Mother Jober, a comb into a law of the call. It's a law to not call it. But to ban we go away. Ah, T. Shabu Batumbo to Babe for Jabby from my bath as a week will you to Mukuru to what to call it over long. But the fear of God is not in us. It's not in our leaders. It's not. Me, I've been with the for the past 1-2 years. She, yeah, me, we're alive, yeah. If you're in Nigeria, I know him very well. She, oh, we're alive, yeah. Or what's the state?